gbogbo ajasi ta fa ma fi kun oro mo ri pe ko ba etiquette da wa lo ko ba ilana pe a n pe yan sesin ko ba lo won fe ti mi lu awon kan laarin kan ma wo pe awon kini yi ko ba oro da wa ipepe sesin ko ba lo ki si ni awon kan na epe repete ebu jaburata epe repete ebu jaburata mo si n pe afa leyin afa ni ti dawa islam ai buyan ai ma sepe toro ba kan mubahala laarin igun meji lori oro masala ale sepe ama ta kan mo se wa si ko wa ga si pe kiki epe kiki ebu kiki epe kiki ebu ah ah ko ba mu mo pe won si akiyesi eleyi lai mo ye igba afa nje ko ye mi wi pe method ta won niyan emi si je ko ya afa nigba na wi pe method ti yin ko le fi se dawa fun islam tori pe esin te n pepe si ise yin le ni eyin ko eni iyen gba nbe ke kuro nbe mo tun wa ri irony mi irony ninu dawa ta afa nse kini irony na ni pe lo ko si program ta afa side se laye ori oro awon afa elebo ni o dale meanwhile before kin to ri irony yen ninu method ta fa tun ma nlo ti mo tun pe won sakiyesi oni imo tenubo ije omo lu abi awon eniyan awon ta fe pe si bi ododo ta kokko ti fi oro baye won je ta je ki won ni tumo kankan mo laye sawon eyan ile yi o da ta ma tenubo ijomo lu abi won won le ma si lori sunna ki won jomo lu abi awa n fe soro dawa di oro personal issue mo pe won sakiyesi lori eleyi na nigbati afo te wa si baba n bari e ni pe baba n bari be o ni pe won ba tun lo se program kan mo tun come across here eh kini kan an jo rin eh won ateni kan ja ewo leleyi se dawa islam na si leleyi olorin atolorin on theater aton theater n bara won ja o se dogun ka tun gbe yen wa sori platform platform dawa ta ba ti em ta ba ti em mejeji ri on ground the relationship ta ba mo won ri why can't we settle that offline mo tun pa fa sakiyesi pe ah ah ipe ti poju kilode ko si dalare fun gbogbo eleyi now won theater ton theater olorin atolorin ati beyen mo wa nfura si afa side pe ah se dawa islam na si la fa yin se yi aboni nkan mi to ni lokan ta yi o ti mo loni okay oro yen lo ba yen ngba ti gbogbo ra ati afoju po gbogbo bi mo se n pe afa sa akiyesi yen won fe ma dogbon freestyle rin eyin fun mi eyin te ba sfa lori save your soul eberu olohun eberu olohun e ri wi pe program ti afa ni mo bo n se lo ro ra won sufi unexpectedly
lo jiji suddenly la fa stop we tori ti mo ba won so te won lorun eyin fe tu awon eyan se eyin na ni bi te ku si ti oda ti gbogbo aye ri a fe tu eyin na se ara yin ko toro nigba temi o si se ise yen fun won nitori owo ti n gbowo lori re ko je problem fun mi ko je problem fun mi e to wa je baba nbari to wa ba mi lokan je ju lo ni pe e wa na afa yo mo tin se o ko mo tin se o oni pe afa to gasi pe ko si episode e kan lage ti o se yato city awon alliance and journey or whatever mi o mo ko e pe o so e ti get your ko e bayen ati oro wasiwu ayinle ayinlade or whatever awon oro lori ton personalized to ku loju ona da in pe yan pepe sesin bi ko je pe yan ni eyan ni ja to fe ba won ja personally to wa gbe wonu da wawa e to wa je iyalenu ju lo fun mi ni pe eyin gbogun ti awon afa kan pe elebo ni won pe ologun ni won eyin wa eyin fun ara yin en to wa je alafeyin ti yin onigbowo yin alaabo yin o na wa je ologun samusamu o je ologun samusamu ologun ti n pe aye si bi ogun sise mo wa egbo o oro afa yi o gba fura o oro afa yi o gba fura o ti taye ati kende ba se a gbodo ba taye wi ka fi kende le a si gbodo ba kende wi ka fi taye le awon afa elebo te ngbogun ti ki lo yo eni na le ni bi gbogun ti ngba ti mo ri arin yen n wa pe afa ni koro afa yi se te gbogun ti awon afa kan nitori pe won se bo te wa so enikan ti ki sa afa to o na si je elebo abi ki na n pe ologun e se te yi wa so yen di ore timo ata lori platform yin gbogbo aye mo be se ma yin eni yi ah isita afa mo fun mi ni pe baba wa e fi yen le baba wa e fi yen le baba wa e fi yen le ti ija fi waye laarin afa Said Shittu ati afa Isa Oke ati afa Jamiu baba eyin te ba gbo audio yen nibi ti mo tin ba won pari ija bi mo tun se menu le pe afa Said ten gbogun ti afa elebo o ye ke gbogun to logun na ni afa tun ni fiyan le okay ngba to tun ya awon oro kan tun waye de bi pe ologun yi won bi ohun na lere nipa afa Said Shittu ohun na soro bi pe afa Said Shittu yi ko sin to le dun ohun o iba baba mama ohun sun iba baba yawo ohun sun afa Said gbo leyi ko le so pe ewo agbedo ko gbodo waye mo wa ri pe o dabe ni pe asiri kan be laarin afa Said Shittu ati ologun yi asiri kan be nbe well ngba ta n pe won sakiyesi ti won so pe baba wa e ja bo nbe
awe de temo lonu baba wa e ga bo nbe e gbenu ku nbe ngba to wa di pe afa se di situ to wa si Nigeria atu wa ri pe odo ologun na ni won sabasi ologun na ni on take ya won e ti ri nitori Olorun oro yi takura won. This is irony. This is an irony. Irony of life lele yi. E ngbogun ti a fe elebo. E si wa mu ologun ti npo lowo ogun ti gbogbo aye mo so ologun. E si wa mu ni alafeyin ti. Iru dawe eleyi ko ni dawe anabi o. Iru dawe ele ko dawe anabi o. Ta ba ti ni ologun ninu molebi wa. Se benu ka pe sakiyesi ni ki se pe ka jo wa ni ajo sepo to fi da si pe ta ba wa nse wa si gan a tu wa ma soro re a tu ma ba polowo ogun re a tu ma pe awon eyan si be e n ba wa so pe bo n to logun se je e wa ma ro e ma rojo epe iya laye epe e ma rojo ele lori hada nifaq. Hada an-nifaq. An-nifaq wa li'itiqadi sini pelu. Nifaq nla leleyi. Okay. Bakan na. Mo tun ri video kan. Awon na won so gbogbo re o. Awon na won so gbogbo re o. Emi ko mo n come across e leko kan ni o. Mo tun ri video kan lori kini. Lori social media. Pe afa lawon ti se togiri awon ti se gbadi awon ti sawori tawon to tuba sugbon gbogbo awon tan jo nse togiri yen na ni afa tun jo ni ajo sepo to lagbara titi dasiko yi awon ni won ba je awon ni won ba mu awon ni oloro won iru olupepe wo lele nitori Olorun adawo mo lele yi. Awa dupe odo Olorun a se togiri sugbon ta mo ni pe nigba ta wa na wa nkekere ori orisirisi la ni ti a ijo se elesin kan na nigba ta dagba ti awa wa di musulumi oni sunna awo otun ni asepo kankan mo pelu awon ore ta go sin lai kan na ju pe ore ejo un lo ore ejo un a ajo mo se wini soki ma ta ba kan pada ara wan titi pele ore mi kujo meta o e pele o e ku iyodun bayi o pari sugbon afa sai di situ oju ki ti eru ki ba lati ma da ko ologun lati ma yin ologun yo si ma tabuku awon afa ta won na je ologun bi eni yi ibaje nla leleyi mo ti wa so o ti su mi eyan legbe kan baun sadede ni mba tu re nikan o nje gaya gambari ona ba tun si wasi ti mai ti pade any scholar abi any afa abi anybody laarin bi seju meji meta in gbon tin so wo ma fi assess iru en to je nigbati mo gboro enu yaya gambari mo wa ri pe tandi la ni omojo tandi lo te wa gba mo wa ri pe ebu epe isoro esin di oro are ni iti itowo bo itowo bo ijomo lu abi elomi tomo yaya itu wa leke nka o leke nka ninu oro ya gambari lasiko yen mo wa ri pe
ko se ni to ma pe lafa re bi o se side situ mo wa nfura pe ah o da be ni pe link kan be laarin yaya gambari ati side situ obviously awon methodology afa side situ lo ma ina nlo ti e tu wa buruguti afa side lo en ba ti wa pe sakiyesi yo something di eni ti o yeye ni yo ye yo ni tohun to zero level ni nigba ti complain po tawon yan pe mi sakiyesi pe ah e ba yaya soro emi o mo tin je yaya yi mo kan ma n pade lori social media ni sugba mo mo pe ohun ati side situ o dabe eni pe won jo papo ni lori ka ma buyan ka ma se pe ka ma towo bo ijo mo lu abi omo niyan ati be lo mo kan ra yan oro enjo kan ogo ti mo yan oro re to gbi mi to gegun nu mi on lojo ti o so oro iyawo okan lo mo ah mo gboro e mo ni kini gbogbo ile nitori olohun in to ba wu iyawo okan lo mo le wa si nigeria kini problem ti yin si dawa ti yin niyan lojo yen mo si sadua fun iyawo okan lo mo pe won ni oro mo bi olohun o ba ni fun lo ma lubarika yo si je omo alusuna wal jamaa pelu ogo olohun olohun ni se lo nbi dia adu aye le madu mo kan lo mo nu o iyan okan emi iru adu ate mi si fa omo temi ni mo si fa omo ti eun ti yawo e ba bi mo okunrin ko lo se la fa suna to ba bi mo obirin fun ko se nile ha suna eko fufun inu koko dudu lo ti man jade ikoko dudu gan na wa ma fo ti o mo wa lojo yen mo koro oju si oro yen gege bi se si mi mo so yen ni won ba mo gbagbe e so ngba to wa di pe mo wa n gbo awon oro pe yaya gambari